ẹ̀yin tẹ́ ẹ bá mojú Ademọla Adeleke ẹ jẹ́ yá tètè kìlọ̀ fún un. Ademọla Adeleke gbajúmọ̀ púpọ̀ lójú àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tó ti ń ṣe gómìnà wọn, kì í ṣe nítorí ijó tó mọ̀ ọjọ́ nìkan, ṣùgbọ́n torí páwọn èèyàn rí bí ẹni tíwà rẹ̀ bá ti wọn mu, wọ́n sì rí bí ẹni tọ́rọ̀ àwọn mẹ̀kúnnù yóò yé dáadáa tí ó sì ní fàyè nẹnìkan lára. Ṣùgbọ́n bọ́kùnrin gómìnà yìí ò bá ṣọ́ra ṣe, bó ti níyì tó bẹ́ẹ̀ náà ni ó ṣe tẹ́ tó, nítorí ohun téèyàn ń ṣe níyì náà ní í ṣe tẹ́ o. Lórígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí lókìkí ti kàn pé gómìnà Adeleke ti ya adájọ́ àgbà ìpínlẹ̀ náà, Oyèbọ́lá Adépèlé Òjó, dànù kúrò lẹ́nu iṣẹ́, ó sì ti múra láti fẹlòmíì rọ́pò rẹ̀ ní kíákíá. Eléyìí kì í ṣe nǹkan dáadáa kan, agbára gírímọ́ńkàì lásán ni. Níbi tí nǹkan bá ti dáa, ọ̀tọ̀ làwọn aláṣẹ ìjọba, ọ̀tọ̀ làwọn aṣòfin, bẹ́ẹ̀ lọ̀tọ̀ làwọn tí wọ́n ń ṣètò ìdájọ́. Agbára kálukú wọn wà lọ́tọ̀ọ̀tọ̀, ọ̀kan ò sì gbọdọ̀ dọ́kan lọ́wọ́. Ṣùgbọ́n ńgbà tó ṣèlú bá ti wọ kinní náà ní Nàìjíríà níbí, gbogbo rẹ̀ ó dorí kodò ni. Bó ti wá wù kí nǹkan dorí kodò tó ṣá, ọlọ́gbọ́n èèyàn, pàápàá olórí ìjọba, ó mọ àwọn tí ò gbọdọ̀ ṣe àtàwọn tó yẹ kó ṣe. Gbogbo ohun tó bá sì fẹ́ ṣe, àfi kó ṣe eléyìí tó bófin mu. Ìwà tí gómìnà Adeleke hù lọ́sẹ̀ tó kọjá yìí lórí ọ̀rọ̀ adájọ́ àgbà yìí, ìwà náà jìnnà sófin. Bí nǹkan bá sì ti lòdì sófin, ohun tí ó gbò lórí ìjọba kọ́ làwọn aráàlú ni. Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló sì kù. Ohun t'Adeleke ṣe gbọ́dọ̀ ṣọ́ra gidigidi nìyẹn. Kì í ṣe p'Adeleke ò lè yẹni tó bá rò pájọṣepọ̀ òun àti ẹ̀ léwu fúnjọba òun, ṣùgbọ́n gẹ́gẹ́ bí olórí, ó gbọ́dọ̀ fi hàn gbogbo ayé pé lóòótọ́ lẹni náà léwu púpọ̀ nú ìjọba òun. Nígbà tí kì í ti ṣe pòun ló yan adájọ́ àgbà náà sípò tẹ́lẹ̀, tó sì jẹ́ kó jọjà kó jọ agídí ló fi rípò náà gbà, ó ṣeé ṣe kóun àtàdájọ́ àgbà náà má rẹ̀ rárá, nítorí ìjọba APC ni tòun ti ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí olórí ìjọba, ìyẹn ò ní k'Adeleke kórìíra adájọ́ àgbà bẹ́ẹ̀, tàbí kó ní i sínú, kó sì máa wá gbogbo ọ̀nà láti yọ ọ́ láì jẹ́ kó fẹsẹ̀ ìwà búburú kan tí tòun hù sí múlẹ̀. Nígbà t'adájọ́ àgbà yìí ń bájọba àwọn APC ṣiṣẹ́, iṣẹ́ tó gbà ló ń ṣe. Nígbà tíjọba àwọn PDP yìí náà sì dé, ó dájú pé iṣẹ́ rẹ̀ náà ni ó máa ṣe. Ṣùgbọ́n t'Adeleke bá lè fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ páwọn APC tó ti lọ ló ń ṣiṣẹ́ fún, bó bá ní kó má bóun ṣiṣẹ́ mọ́, kò lẹ́bi o. Ṣùgbọ́n gbọ́dọ̀ fẹsẹ̀ eléyìí múlẹ̀ kí gbogbo ìlú sì rí ipò ohun t'adájọ́ àgbà náà ń ṣe kò dára. Gbogbo àwọn èèyàn orílẹ̀-èdè yìí ló mọ àwọn aṣòfin tá a ní, bóyá tìpínlẹ̀ ni tàbí tìjọba àpapọ̀. Bí wọ́n bá ti fẹ́ ti gómìnà kan, bó bá yàgbẹ́ sára, wọn ò fà á láni. Wọn ò sì ní rò lẹ́ẹ̀mejì láti fi rọ́bò tọ́ mọ́lẹ̀ nítorí láti tẹrù gómìnà bẹ́ẹ̀ lọ́rùn. Àbí ńbo ni wọ́n ti ń ṣe kátikàti táwọn tọ̀sún ṣe yìí? Ẹni adájọ́ àgbà, ẹ̀ ládájọ́ àgbà ṣe ohun tí ò dáa, ẹ ò pé ká ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ká ẹ wádìí ẹ̀ dé góńgó, ká ẹ sì mèyí tí jòdòdò. Ohun tí ẹ kọ́kọ́ ṣe ni pé ẹlẹ́ ti dádájọ́ náà dúró, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ní kó máa bọ̀ wá rojọ́. Aṣièrè gan mọ̀ pé wà ráúráú ni. Ṣé bó yẹ kí wọ́n kọ́kọ́ padájọ́ àgbà náà ni, kí wọ́n sì kàwọn ẹ̀sùn ẹ̀ sí lẹ́sẹ̀ kí gbogbo ayé gbọ́. Bí wọ́n bá sì rí i pé lóòótọ́ ló jẹ̀bi, ìyẹn ńgbà tí ò bá ráláyé gidi kan ṣe, kò sóhun tó dí wọn lọ́wọ́ láti yọ ọ́. Ṣùgbọ́n eléyìí tí wọ́n ṣe nítorí kí wọ́n lè tẹ́ gómìnà Adeleke lọ́rùn yìí, ráúráú lásán gbà ni. Báwọn aṣòfin tó lọ ń jọ́sí náà ṣe tarẹ́gbẹ́ títí tí wọ́n tì í wọgbó nìyẹn. Báwọn Toyètọ́lá ti tì í títí tí wọ́n ní lẹ́yìn Ọlọ́run, òun ló kàn lọ́ṣùn nìyẹn, tí wọ́n tì í títí tó fi jábọ́ náà rèé. Ohun kan náà ni wọ́n tún bẹ̀rẹ̀ f'Adeleke yìí. Òun gómìnà ló sì gbọ́dọ̀ ṣọ́ra ẹ̀ gidi, kó má tẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n ń fẹ́ràn ẹ̀ káàkiri. Adeleke fúnra ẹ̀ ó sọ pé òun kò mọ̀ pé wọ́n dájọ́ ń bàdàn pé òun kò gbọ́dọ̀ lóbìnrin adájọ́ àgbà náà lọ ni. Bí wàhálà ti bẹ̀rẹ̀ gan-an nìyẹn o. K'Adeleke yá sáré padà sẹ́yìn báyìí, káwọn tí wọ́n ń tì má bàa tì pa. Òun náà gbọ́dọ̀ mọ̀ pé pò ẹlẹgẹ́ lòun wá. Orí àga tó jókòó fìdí múlẹ̀ tán. Ọdún mẹ́rin ò jìnnà tí ó tún kojú àwọn ará Ọ̀ṣun. Ìyẹn ni ò ṣe gbọ́dọ̀ hùwà tí ó jẹ́ káwọn ará Ọ̀ṣun fìkanra dìbò fẹ́ lòmíì ìgbà tọdún mẹ́rin tiẹ̀ bá pé. Kó yá ayẹra fún gbogbo àwọn tó bá lè ṣàkóbá fóun. Kó fọ̀rọ̀ adájọ́ àgbà Ọ̀ṣun sílẹ̀ o. Bádájọ́ náà bá sì ṣàìdá kan síjọba, kó gbé e lọ síwájú ìgbìmọ̀ àwọn adájọ́ bófin ti wí. Àwọn wọn lè dá sẹ̀ríà fún. Ṣùgbọ́n tóun gómìnà bá ká gidi borí bíi fáànù àwọn Yíbò, ibi tọ́rọ̀ náà jà sí ò ní dáa fún un. Ó ṣojú mi kò rò nìyẹn o.
nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.